ọ̀rọ̀ Nàìjíríà yìí kọ mí lóminú, ẹ jẹ́ kí gbogbo wa sùn ká ronú. Bí ojú ọjọ́ ṣe rí, gbogbo wa pátá ló ń kárí sọ. Ìsinmi ò sí fún mùtúmùwà mọ́, tẹrú tọmọ ló ń ké gbàjarè. ọ̀rọ̀ Nàìjíríà yìí kọ mí lóminú, ẹ jẹ́ kí gbogbo wa sùn ká ronú. Bí ojú ọjọ́ ṣe rí, gbogbo wa pátá ló ń kárí sọ. Ìsinmi ò sí fún mùtúmùwà mọ́, tẹrú tọmọ ló ń ké gbàjarè. Tẹrú tọmọ ló ń ké ẹgbà mí ohun kí ni ká ti ṣèyí sí ẹjẹ́ ń bẹ Ọlọ́run. Orílẹ̀-èdè Nàìjíríà nílò ìrànlọ́wọ́ rẹ, bàbá mímọ́ wá gbà wá là. Tẹ̀bí ìwọ ló gba Ísírẹ́lì ló kó ẹrú Íjíbítì lọ́jọ́sí, tẹ́gun wá yọ Nàìjíríà yànfẹ́ rẹ ló kó ẹrú aninilára. Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ tí a yọ Nàìjíríà nínú ọ̀gbìn ṣẹlẹ̀ kí a fi ògo f'Ẹ̀dùmàrè. Ìbàlóye f'Ẹlẹ́dùmarè, atẹ́rẹrẹ káyé, ọba tó lọ́jọ́, ọba tó lóhun gbogbo. Ọba tó dá ènìyàn sáyé, ọba tó ń fìfẹ́ hàn. Ọba tó dá ayé, ọba tó dá ọ̀run, alágbára gíga ni. Òun lòpọ̀ ńlá tó gbélé ayé ró, àgbàlagbà oyè. Ọba tó gún wà sájù lé ọ̀run, dákun wá gún wà sí Nàìjíríà. Ìwọ ló lórí gbogbo lórí tí ìgbé káàkiri gbogbo àgbáyé pátá. Ìwọ ló ní ọkàn ọba àti ìjòyè. Gbogbo ọkàn àwọn olórí wa ń bẹ ní ìkáwọ́ rẹ, bàbá mímọ́ kó wọnú wọn. Ọlọ́run tó sì ìwé ìrántí kan Módékáì sí ìwé ìrántí kan Nàìjíríà, jẹ́ kí Nàìjíríà ó gbòmìnira lọ́wọ́ Sátánì oníṣẹ́ ibi. Jọ̀wọ́ gbé àga rẹ jòkó sí Nàìjíríà kí o bá wa tún Nàìjíríà tò. Ìyà ń jẹ mẹ̀kúnnù, dákun gbèjà wa. Ogun ẹlẹ́yàmẹ̀yà ò jẹ́ àrímú mi, dákun gbèjà wa. Àsìkò ìrònúpìwàdà rèé, ọba mímọ́ à ń bẹ̀bẹ̀. Alágbára ni ó Ọlọ́run. Bí o ti ṣe yí ayé ará Samaria padà lọ́jọ́sí, dákun wáyé orílẹ̀-èdè wa padà sí rere. Nàìjíríà ò gbọdọ̀ bàjẹ́ rárá, ọba mímọ́ wáyé wa padà bọ̀ wá sípò. Nàìjíríà lépo aràn wọ́n gógó, oúnjẹ ò sí rà mọ́. Gààrí tó yọ mẹ̀kúnnù lókun ìjìyà ọjọ́ sì ti gbéra sọ. Kò sí ọ̀nà àbáyọ mọ́ fún mẹ̀kúnnù mọ́, ọba mímọ́ dákun wá gbà wá ńlẹ̀. Àdúrà láwọn máa gbà fún orílẹ̀-èdè yìí o. Ìgangan má gbomi lójú òkèèrè láti wò ó ní Yorùbá wí. Ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀ là ń gbọ́ lójoojúmọ́, èyí tó fa ìrònú bá di lẹ́tọ́kọ. Wá gbà wá o, Olúwa Ọlọ́run. Ìpòrúurú ọkàn, ìlàgàrà àyà lórí ìròyìn tí à ń gbọ́ lójoojúmọ́, ó ti ká ọ̀pọ̀lọpọ̀ sáyé, wọ́n kàn tiẹ̀ ń rìn ni. Àwọn àgbẹ̀ ò tiẹ̀ lè dénú oko wọn mọ́, Olúwa wá gbà wá là. Gbogbo ẹ̀yin olórí ẹlẹ́sìn, yálà Kìrìsìtẹ́nì tàbí Mùsùlùmí, àsìkò tó. Iná jóni lábẹ́ aṣọ à ń pè é dú. Àsìkò tó láti kí sẹ́tì Ẹlẹ́dùmarè fi rán yín sáyé, ẹ jáde lọ. Ẹ gba àdúrà kí ohun gbogbo padà bọ̀ wá sípò ní orílẹ̀-èdè Nàìjíríà. Tèmi àti gbòmìnira kúrò lábẹ́ òyìnbó ọjọ́ ti pẹ́. Ó ní ohun tí ó ṣẹlẹ̀ tí a ò fẹ́ kó ṣẹlẹ̀ nígbà yẹn kó tó di pé ajáwé ọ̀fẹ́ gbéra. A ti kúrò lábẹ́ òyìnbó báyìí, ṣé ó tún yẹ kí a tún kó ara wa sóko ẹrú ìjìyà lẹ́ẹ̀kejì. Oko ẹrú ni kí ó sì ṣe máa ń ṣe sí ọ̀gá rẹ̀ lẹ́yìn gbowó iṣẹ́ rẹ̀ lásìkò tó yẹ. Oko ẹrú ni kí gírádẹ́ẹ̀tì máa gbé pálí kiri lẹ́yìn iṣẹ́ rárá. Tàbí kí àgbẹ̀dẹ oko tán kí màálù má jẹ́ kórí tayé ṣe. A ti gbòmìnira kúrò lábẹ́ òyìnbó, a ti gbòmìnira kúrò lábẹ́ ẹ̀ṣẹ̀. Ìlú tó ń sàn fún wàrà àti oyin ní Nàìjíríà. Wàrà ò sí mọ́, bẹ́ẹ̀ ni à ń wọ́yin kiri. Ọmọ aláṣọ wa ń wọ àkísà lọ́wọ́lọ́wọ́, ọmọ ẹlẹ́ran wá fi gbé ẹmọ́ ṣe fàájì. Ojoojúmọ́ ni wọ́n kì í gbé sórí owó epo. Ìnira ńlá yìí ti pọ̀ jù fún ọmọ Nàìjíríà. Gbogbo wọn láwọn wípé bí owó epo bá wọ́n, owó ọjà á gbéra sọ. Gààrí tí wọ́n tà ní náírà tẹ́lẹ̀ rí, ó ti wá dohun tí tálákà ò lè tẹ́rí sí mọ́. Olúwa jọ̀wọ́ wá gbèjà wa. Gbogbo ohun tí ẹnu ń jẹ òṣèrà lọ́jà mọ́, ọba mímọ́ dákun wá dá wa padà bọ̀ wá sípò. Bí ẹlẹ́jọ́ bá mọ jẹ́rẹ̀ lẹ́bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀ ẹ̀bẹ̀ lábẹ́. Abẹ́ Olódùmarè wá gbọ́ àdúrà wa, wá ro tàwọn àyànfẹ́ kí o dáríjì Nàìjíríà. Gbogbo àwa ènìyàn, ẹ jẹ́
ẹ̀ṣẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ lè fa ikú àti ìjìyà ńlá bá ní. Gbogbo ọ̀nà láti fi dẹ́ṣẹ̀ sí Elédùmarè, ẹ jẹ́ á jáwọ́ kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀. Ìfipáwówó, ìfipáwá ipò, ìfipáwá agbára, àìṣòótọ́ níbi iṣẹ́ ní ìlú àti láwùjọ, ìpànìyàn wá gbòde kan bíi rẹ́rẹ́. Alábàjọ tó fi dàbí lẹ́ni pé Olúwa fọwọ́ lérò wòye. Bí Olúwa bá fẹ́ sàmì ẹ̀ṣẹ̀ ńkọ́, ta ló lè rù ú là ní Nàìjíríà? Nàìjíríà, ire èyí tí a fẹ́. Àyànfẹ́ ni wá ní orílẹ̀-èdè àgbáyé, orílẹ̀-èdè tí a bùkún fún ni, ṣùgbọ́n a ti gbàgbé ìpìlẹ̀. Alépo sílé, à ń wépo kiri, alóúnjẹ sílé, bẹ́ẹ̀ ni àróúnjẹ jẹ. Ọlọ́run ti bùkún fún orílẹ̀-èdè Nàìjà, níbo ni àwọn àlùmọ́nì wá wà? Ìlúkìlú tí ó bá ti kọ̀yìn sólúwa, inú ìdààmú ní bọ́ sí. Ìlúkìlú tí ó bá ti ń bọ òrìṣà dípò Ọlọ́run ọba, ó di dandan kí ó rí yọnu. Ẹ jẹ́ kí a jáwọ́ kúrò nínú ìbọ̀rìṣà, kí a darí wálé sọ́dọ̀ Olódùmarè. Kò sí ìlú tàbí orílẹ̀-èdè tí Ọlọ́run ò lè bá wí níwọ̀n ìgbà tí wọ́n bá ti tàṣẹ gẹ̀rẹ̀ kúrò lọ́dọ̀ Olúwa. Ó lè gbé olórí tí ò láàánú wọn dìde láti fi wọ́n ṣe pàṣán fún orílẹ̀-èdè tó bá fẹ́ bá wí. Ó lè má rọ̀jò nígbà tí ó yẹ, ìkùkù lè gbojú ọjọ́ nígbà ọ̀dá, ọ̀sán lè yí padà kí ó dòru. Ìyàn lè mú káàkiri ìlú kí gbogbo orílẹ̀-èdè máa kérora. Ọlọ́run fi Fáráò ṣe pàṣán fáwọn Ísírẹ́lì lọ́jọ́sí. Ísírẹ́lì ṣe àtìpó lọ́dọ̀ ayékanjú ọba oníṣẹ́ ibi. Ìgbà tí àsìkò tó tí ọmọ Ísírẹ́lì ké pe Olúwa, Olúwa gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wọn. Ìgbà yìí ni Olúwa rán Mósè láti gbà wọ́n là. Fáráò àti ọmọ ogun rẹ̀ tí Ọlọ́run lò láti fi ṣe pàṣán fún ọmọ Ísírẹ́lì lọ́jọ́sí ni Olúwa ṣe ìrìbọmi ìparun fún lọ́jọ́ kan. Jerúsálẹ́mù ìlú ńlá ni ìlú olókìkí, ìlú tí gbogbo àgbáyé wárí fún. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jà kúrò lọ́dọ̀ Olúwa. Ìlú tí ó kún fún òdodo, ó wá kún fún àìṣòótọ́, ìpànìyàn gbilẹ̀ láwùjọ wọn. Ìlú tí ó dàbí wúrà àti fàdákà wá dá ìlú lásán. Àwọn adájọ́ òṣòdodo wọ́n kún fún iṣẹ́ ibi, àti jẹ àti mú àwọn mẹ̀kúnnù wá sí wọn lọ́kàn. Wọ́n ń gbowó, wọ́n ń gbègún jẹ, wọ́n ò ṣàtìlẹ́yìn fún aláìní bàbá àti opó, bẹ́ẹ̀ ni àwọn mẹ̀kúnnù ń jẹyà. Ẹni bá ń ṣe rere kó máa ṣe lọ, ẹni bá ṣèkà kó máa ṣe lọ. Àtìrẹ àtìkà kì í gbé bí irọ́bá ológun ọdún, ọjọ́ kan lòótọ́ àlẹ́ bá. Ọlọ́run rán wọn láìsáyà sí wọn ohun tí Ọlọ́run alágbára fẹ́ ṣe fún wọn. Ó ní Ọlọ́run sọ pé òun máa gbẹ̀san lára àwọn ọ̀tá òun. Òun yóò kọjú sí àwọn ọ̀dàlẹ̀. Òun yóò yí ìdájọ́ òun padà sí rere. Òun yóò dá ìlú òun Jerúsálẹ́mù padà sí ipò tó wà tẹ́lẹ̀. Ó ní òun yóò mú àìṣedéédé wọn kúrò. Òun yóò fún wọn ní adarí tó lámìlaka. Òun yóò pe Jerúsálẹ́mù ní ìlú òdodo àti ìlú àlàáfíà. Ó ní nítorí pé Olúwa jẹ́ olóòótọ́ o. Ó ṣetán láti gba Jerúsálẹ́mù àti àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ibi. Yóò sì pa gbogbo àwọn oníṣẹ́ ibi run pátápátá. Gbogbo àwọn tí ń bọ òrìṣà dípò Ọlọ́run, gbogbo wọn pátá ni yóò gé kúrò ńlẹ̀. Gbogbo ìjọ tí ń bẹ lórílẹ̀-èdè yìí, ẹ̀yin àjùmọ̀ ké pe Ọlọ́run Olódùmarè. Yóò bá wa yí Nàìjíríà padà sí rere. Kí ìfẹ́ ńlá gbilẹ̀ láwùjọ wa. Kí àwọn olórí wa náwó ìfẹ́ sí àwọn ará ìlú. Kí àwọn ará ìlú na ìfẹ́ padà sí àwọn olórí. Kí àwọn òṣìṣẹ́ ìjọba kí wọ́n máa kọrin ọpẹ́ sólúwa. Kí gbogbo àwọn tí ń tajà jèrè bọ̀ wálé. Kí àwọn tí ń wáṣẹ́ sí ìríṣẹ́ rere ṣe. Kí gbogbo ènìyàn sì máa jọlá Olódùmarè kí ohun gbogbo padà bọ̀ wá sípò. Tó bí wọ́n bá ń béèrè wípé ta ló ti ń kọrin ewì ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wí fún wọn wípé Sunday ni ọmọ Afọlálu, èmi gangan ni Àlàyé Elédùmarè tí ń kọ dídùn léwì.